last one. Complete. Cholera is a transmitter disease. Ti abangba dua itu sile. Nenu ogun ati nenu ide. O koja nta nso yi. Ne ilu Gambia won mu awa si bi bayi nigba ta wa sutan. Ne ibi ti won tin se owo eru ewo baba. Ewo iya. Ewo omo. Ewo bi aye won se wa ninu ide. Ni akoko ti won di awon idile kan mole. Tun wa wo nkan mi. Ewo omo. Ninu ide. Ewo iya ninu ide. Ewo bi won se di aye baba mole. Gbogbo awon nkan yi lo ni itumo ni agbaye. Bi awon baba nla wa se jiya lowo awon kan ri. Emi o mo nu de to wa. Me man to fi o sinu ide. Ide iran wa. Orisirisi igbekun lo de wa ninu bibeli. Igbekun Babylon wa. Igbekun amunisin ti Pharaoh o wa 400 years ni a fi jeru iya yen. Ba tun tin so yi aimoye eyan ni a si tun wa ninu igbekun ninu ide. Ti won wa ninu ipanju lo to won ri pa won rin kaakiri. Sugbon ninu emi a di aye won mole nitori majemo kan soro lori won. Mo so tele loni si aye re gbogbo ide to di aye re mole ati awon omo re loni olorun ti mo nsin olorun Abraham Isaac ati Jacob o ya o ja ide yan na ro. Number 2 gbolo meta mo fe fun o gbogbo eni to wa fi aye re sinu ide gbogbo eni to fi aye awon omo re sinu ide gbogbo eni to fi idile re sinu ide bi emi ba se woli olodumare tori pe mo je woli re mo so tele loni o ya latoni lo loruko Jesu o ya ide ti won de o ya ko bo sori ara won. Number 3 re o mo kede itusile re mo kete itusile awon omo re bawo ni aye awon eyan yi seri nigba na bawo ni ipaju se mu won to mo gbadua loni mo kede itusile re loruko baba omo ati ememema loruko Jesu olorun awon eberu o ya ko tu aye re sile emi gbogbo awon to ti lo ni ilu yi. Oh my God. Baba yen soro re so ti kara awon na ngbe na ilu yi o ni igbagbo awon ni pe awon baba nla wa se tun wa ni bibayi o ninu oto won ti ku won je iya ku won joroku won sese ku ni bibayi o ni igbagbo awon ni ta mo fi je ki ilu yi o ro ni pe won se tun wa mi tori pe awon ton ri egun won ninu omi ta ton ba ton pe ja lo pa ton ko jade mo gbadua gbogbo ibi ti awon baba re ti jiya gbogbo ibi ti awon ara re ti jiya o ya loruko Jesu o ya lo sibe ko lo joba be be lo ma ri o ti se be nigba ti Israel jiya ni owo Pharaoh ni ojo ti won o jade gbogbo nkan ni Egypt ni agba lowo won mo gbadua gbogbo eni to ti pan idile re loju to ti pan iran re loju tabi to npon loju lowo loruko Jesu o ya kan release eto re be lo ma ri Jesu oluwa wa amen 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 fire fire no more.